Aderemi aya Okediya, orí rere ní tìrẹ láyé. Jésù Kristi tó yàn ọ́ fẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Aderemi aya Okediya, orí rere ní tìrẹ láyé. Jésù Kristi tó yàn ọ́ fẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Àyájọ́ òní ló délé ayé o, ojú rẹ̀ tún rọ́dún àbá ọ̀dùpẹ́. Wá ṣàmọ́dún aṣọ̀pọ̀ lọ́pọ̀ o, wá tẹ̀lé yìí pẹ̀lú orúkọ Olúwa. Ọmọ Kẹ́hìndé Aderemi aya Okediya, orí rere ní tìrẹ láyé. Jésù Kristi tó yàn ọ́ fẹ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Àgò lánàá ẹjẹ́ ń kọ́ lórí ire tó lòdì o. Onínú rẹ̀, aláyé rẹ̀, adùn bá wáyé adùn rí lẹ́yìn ẹni. Ìwọ ń lọ lòdì o. Òní ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún ní ṣàyájọ́ ọjọ́ tó kọ́gbó omi ayé. Ọba dákun mọ́ bọ̀ nígbà gèdè. Mọ́ dágọ̀ ọjọ́gọ̀jọ́ tó rọ́dún rẹ̀ lóde. Aya Okediya, orí rere ní tìrẹ nínú ayé bí o. Ọmọ Kẹ́hìndé, Èdùà ló ní ìrí ẹwà fàkùkọ rẹ̀ tẹ́ ló gbé. Ọ̀rẹ́ rẹ̀ lọ́rọ́ bí wá bí o. Kẹ́hìndé àyàbá ń kọ́lé, èjìrẹ́ ara ìṣòkùn ẹ̀dùn jọ bí. Ọmọ ẹ̀dùn tí ṣeré orí igi. Òbẹ́ kìsì bẹ́ káṣẹ́ o. Ó bẹ́ sílẹ̀ alákìtà, ó tà lákìtà èdò nígbà aṣọ. Òun lọ bẹ́ẹ̀ bí lọ́wẹ́. Ó ní àlàmọ̀kẹ́. Ó ní dákun wá bá mi kí ọ̀rẹ́ bí ọmọ ìyá. Ọ̀rẹ́ tó ṣe é rí lẹ́yìn ẹni. Ọ̀rẹ́ tí ń fẹ́ ire fún ni. Ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni. Ó ní ẹni tí mo gbé gẹ́gẹ́ ni. Ó ní ẹni tí mo ní ìfẹ́ ni. Ó ní dákun báǹkì ìkórè rẹ̀ òun. Aya Okediya mọ́ ọgbọ́ bí mo ti ń wí o. Ilé ńlọ bá wà kówó dé. Ẹ̀yìnkùlé ńlọ bá wà kọ́wọ́ dẹ́dẹ́. Yàrá ńlọ bá wà kọ́wọ́ kankan lé. Torí ìrẹ̀lẹ̀ ni Alámọ̀kẹ́ fi ń pèrè rẹ̀. Ìwọ lolo ní. Ayọ̀rẹ́ ọmọ ní ìbànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Ọ̀rẹ́ rẹ ló ní kì í yọ bí ológun ẹrú o. Ó ní kì í yọ bí oníwọ̀fà ọ̀gbọ̀n. Ó ní kì í yọ bí ológun kẹ́kẹ́. Ó ní kì í yọ bí ọlọ́gbọ̀n àbàjá. Mo ní èmi mọ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìjẹ̀bú Ìwòpin níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú waterside. Àbọ̀ ọmọ pẹ́yìn lọ́mọ arójò òjòyè. Ọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó bá lágbàfọ̀ ni wọ́n kò kílẹ̀ àwọn bàbá rẹ̀. Òbá mọ́ ọgbọ́n bíbọ́ ti ń wí o. Aderemi, torí mo wà nílẹ̀ àwọn bàbá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìjẹ̀bú ńlá ọmọ èrè ní wa. Ẹ̀yin lọ́mọ arójò òjòyè. Ọmọ anáwó bẹ́ẹ̀ ní tẹ̀wó. Ìjẹ̀bú àlówó tó yìnbó nílé. Tó bá wù Jẹ̀bú àwù ní ẹ̀ ní wíníwíní o. Tó bá wù Jẹ̀bú àwù ní ẹ̀ ní wíníwíní. Tó bá tún wù Jẹ̀bú kan. Afẹ́ ní rẹ̀ tó kù sọdún Agẹmọ. Ọmọ Alágẹmọ ò tú yọ̀wọ̀yọ̀wọ̀. Ẹ̀yin lọ́mọ Alágẹmọ mẹ́rìndínlógún. Kò sẹ́ni tó mẹ́gún wọ̀gbọ́ bàrà rí balómẹ́gún wọ̀gbọ́ Rẹ́mọ. Ọmọ àfíjú Jẹ̀bú tí fọkàn rẹ̀ ẹja pè lọ. Á sì tún fọmọ rẹ̀ ẹjọ́ olúwo. Ẹ̀yin lọ́mọ adúrú mọ́dé o. Ọmọ adúrú mọ́ṣù pẹ̀lú ìyá jẹ́. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ ọmọ torí ti ṣe ni ò lè pani. Ọmọ mo níṣu nílé wò lọ́bẹ̀ ọ̀bẹ tí bẹ́ẹ̀ nílé ìwò pọ̀. Ọmọ
àjèjì tó bá wọ̀ gbòòrò ń bá wọ̀ gbòòrò ń bá wọ̀ gbòòrò yóò dá ẹni ẹbọra. ẹ̀yin lọmọ olówó ìṣẹ̀ǹbáyé. Ìjẹ̀bú ní náwó dọ́là kóyìnbó tó kówó dé o. òyìnbó kówó dé lówó ọ̀hún pọ̀ sí i tó fi ìwádò owó ẹrú tó dówó ọmọ. ẹ̀yin lọmọ ẹlẹ́yìn ìkùlé Adéwúre. wọ́n mọ̀ pé òòṣà òkè jẹ́ ìdàbí onílé yìí o. ni wọ́n fi pé kúkúrú Ìjẹ̀bú owó ni, gíga Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni. àbọ̀ ọmọ pé gbogbo Ìjẹ̀bú tí mo mọ ìlú lówó lọ́wọ́. Aderemi o, aya Okediya, ọmọ adìyẹ gorogun oko lélẹ̀. ara òrokùn ní bára òrò adìyẹ. iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. Ìjẹ̀bú jẹ́ méjì, wọ́n tá méjì. olóṣà tí wọ́n fi méjì tó kù bọ̀. bí wọn ò fi bẹ́ẹ̀ lúkú o, bébí wọn fi balágẹ́ mọ́. ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí ni yóò ṣàmọ́dún o. Aderemi lórúkọ lọ́rùn ọba ó fọ́ owó pawó wá sí tún fẹ́ rígi jóbi. àbọ̀ ọmọ pé ẹnìkan kì í káṣí láì igbó nínú ààyè bí. kò wá sí bọ́ọ̀ ti pẹ́ láyé tó. ọmọ ní báwọn ké oníṣòro. òkè òkè yìí